Ẹ kúrò lẹ́wọ̀ ẹ̀yin òbí wa. Ẹ ṣeun. Àsìkò tó fún àwọn ọmọ yín láti jáde torí pé wọ́n ti jẹun iyán alẹ́ tán. Tí a bá sì jẹun alẹ́ tán ní ilẹ̀ Yorùbá, a wá fi ìkàlẹ̀ balẹ̀, a wá gbọ́ ìtàn láti ẹnu ìyá àgbà. So èmi ti jẹun tán, mo sì ti bọ́ sóde, so mò ń retí àwọn ẹlẹgbẹ́ mi tó kù kí wọ́n jáde. Ẹnì báwo ni? Ṣé dáadáa ni? Òkú gbádùn. Ṣọlá ojú ẹ rèé, ẹ máa wọlé. Oya, ẹ ti jẹun alẹ́ náà bí? Oya, ẹ jókòó. Oya, ẹ jókòó. There's a Kardashian badge. Okay, ó yá o, wọ́n ti dé. Àwọn ẹ̀yin màá mi, ẹ mọ́ ṣòkò, ẹ ṣàfiwálẹ̀ bá ṣe wà. Ṣáà ti jẹ yín alẹ́ tán? Ayọ̀mídé kí lẹ jẹ lálẹ́? Ẹ̀kọ́ àtàkà. Oúnjẹ tó le. Daniel kí lẹ jẹ lálẹ́? Ráìsì ẹ̀wà àti dòdò. Ráìsì ẹ̀wà àti dòdò. Ìyún náà lọ. Jọládé kí ni ìwọ jẹ? Jọlọ́ọ̀fù àti ògúfe. Màmá rẹ̀ a sì mọ́ ọ ṣe jọlọ́ọ̀fù. Ẹ̀yin tó kù nǹkan kí lẹ jẹ? Ẹ̀yin kí ló jẹ lálẹ́? Àmàlà dúdú àti ewédú. Ọmọlé gidi, àmàlà dúdú àti ewédú. Dáfídì kí ni ìwọ jẹ? Ẹ̀bà ni Dáfídì jẹ lálẹ́. Akéwùmí wọ́n kọ́. Èkuru. Àti bẹ́ẹ̀ lọ. Èmi náà wá sọ fún ìyá àgbà, èkuru ni mo fẹ́ jẹ lálẹ́ ọ̀la. Tó kó tó di pé ìyá àgbà dé torí à ń retí ìyá àgbà bóyá wọ́n ń sanwó lẹ́ǹkùlé ni. Ẹ jẹ́ ká wá ṣe eré ìdárayá. Ó yá o. Ayọ̀mídé, ẹ jẹ́ á ṣe eré ìdárayá. Oya, start. Money ni. Mo dárúkọ kọlọ́dọ̀, mo ní òbùnmi lómi, olóhùn òbùnmi lómi. Mo ní sapá kálánjá, mo ní sẹ̀sẹ̀ kálánjá, bí ìkákò abiyamọ mi ní káìkò. Mo lé ní, mo lè jì, mo bá rúgbó kan lódò, mo ní òbùnmi lómi, mo olóhùn òbùnmi lómi mu. Mo ló sapá kálánjá, mo ló sẹ̀sẹ̀ kálánjá, bí ìkákò abiyamọ mi ní káìkò. Mo lé ní, mo lè jì, mo lábúrúgbó kan lódò, mo ní òbùnmi lómi, mo olóhùn òbùnmi lómi mu. Mo ló sapá kálánjá, mo ló sẹ̀sẹ̀ kálánjá, bí ìkákò abiyamọ mi ní káìkò. Mo lé ní, mo lè jì, mo bá rúgbó kan lódò, mo lókùn mi lómi, mo olóhùn mi lómi mu. Mo ló sapá kálánjá, mo ló sẹ̀sẹ̀ kálánjá, bí ìkákò abiyamọ mìnìmìnì káìkò. Ìyá àgbà ti ń bọ̀. Ẹ káalẹ́ o, ìyá àgbà. Àlàáfíà lẹ́wà o. Akọ ọdún èní o. Ọlọ́run dá yín sí o. Ẹ ṣoríire o. Ẹ̀mí ṣubú dànù o. Lórúkọ Jésù ìkákánú yín àtẹ̀yìn tẹ̀ wà bí àtẹ̀yìn tí ò sí bí ànífẹ́ni kankan ṣàwárí o. Ẹ ṣé o, ẹ̀yin náà dàgbà o. So gẹ́gẹ́ bí àṣà wa, ìyá àgbà, ìtàn wa. Àsìkò tó fún ìtàn. Tó ẹ̀yin ọmọ mi gbogbo, ìtàn tá a ní lónìí ó ní iṣẹ́ ní ògùn iṣẹ́. Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Agbára Ọlọ́run gbogbo yín ẹ dàgbà ẹ ṣoríire. Ọlọ́run ní iṣẹ́ yìí kankan náà mọ́ wá àti ti Nàìjíríà ni àti Yorùbá ni. Ọlọ́run ní iṣẹ́ yín lẹ́yìn tí ń dólé tí ń gbàdó. Tẹ́ bá ráwọn ẹgbẹ́ yín ládà láàrin yín ni àbí láàrin àwọn tó jẹ́ aláwọ̀ funfun. Tó bá kù díẹ̀ tó fẹ́ mọ̀ ṣe sáǹsá ẹ fọwọ́ bá wí wípé ọjọ́ iwájú rẹ̀ ò mọ̀jẹ̀ yẹ òjókòó tí ọba ń gbámú torí iṣẹ́ lóògùn iṣẹ́ o. Torí náà ńkọ́ abámúra ṣiṣẹ́ wa tá a tẹ pámọ́ ọjọ́ iwájú èrè ń bẹ́ẹ̀ ju pé kéèyàn ya ọ̀lẹ kó máa sá kiri ní kọ́nàkọ́nà
yóò rèrè rẹ̀ náà torí náà kọ́ iṣẹ́ lóògùn iṣẹ́ la fi ń dẹni gíga o múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi ẹ ṣé ọkọ mi. tó ìyá ti kọ́ wa lẹ́kọ̀ọ́ ní àṣálẹ́ yìí ta ló lè sọ nǹkan tí a rí kọ́ nínú ìtàn tòní. Kí a má ṣe ọ̀lẹ. ká má ṣe ọ̀lẹ ẹ bá ní pàtẹ́wọ́ fún o. ta ló tún lè sọ nǹkan míì tí a kọ́ lónìí. Múra sí iṣẹ́. kí a múra sí iṣẹ́ ẹ bá mi pàtẹ́wọ́ fún o. ta ló tún lè sọ mìíràn. Kí a rọ. kí a jẹ́ akíkanjú tó ń gbìyànjú láti sọ fún wa ni kí a jẹ́ akíkanjú. ṣé ẹ rántí nínú ìtàn tí ìyá àgbà sọ lálẹ́ àná wọ́n sọ pé tí a bá kàwé wa kí ni wọ́n ní yóò ṣẹlẹ̀. wọ́n ní tá a bá kàwé wa kí ni wọ́n ní yóò ṣẹlẹ̀. wọ́n ní bàtà wa ṣe kí ni. ká ní ẹ̀kọ́ lórí bàtà rẹ̀ rókòókò ká. bàtà rẹ̀ rókòókò ká tí o bá kàwé rẹ̀ bàtà rẹ̀ rókòókò ká tó o bá kàwé rẹ̀ bàtà rẹ̀ àwọ̀ ṣẹ̀rẹ̀rẹ̀ nílẹ̀. ní ìsìn tí ìyá àgbà ti sọ nípa iṣẹ́ ṣíṣe fún wa ẹ jẹ́ ká wá dìde ká wá sọ fún gbogbo àwọn ẹlẹgbẹ́ wa tó kù pé iṣẹ́ ni oògùn ìṣẹ́ kí wọ́n múra síṣẹ́ ó yá o. iṣẹ́ ni oògùn ìṣẹ́. múra síṣẹ́ ọ̀rẹ́ mi iṣẹ́ ni a fi dẹni gíga bí a kò bá rẹ́ni fẹ̀yìntì Bí ọ̀lẹ là á rí, bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àti àmọ́ṣẹ́ ẹni, ohun tó dùn lọ́wọ́lọ́wọ́. kí bàbá rẹ ní ẹ̀ṣinlẹ̀ kan Tí o bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ọ. Ohun tí a bá kú sí àfún, kí lẹ́yìn pẹ́ rárá. Ohun tí a bá fẹ́ ara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni. Apá làwa ìgbòpá ni ẹ̀kan. Tí ayé bá ń fẹ́ ọlọ́ni, tí o bá lọ́wọ́lọ́wọ́, ayé á fẹ́ ọlọ́la. Tàbí kí o wà ní ipò àtàtà, ayé á máa yọ sí tẹ̀rí-tẹ̀rí. Ṣùgbọ́n ló ń tó ń gbàgbó, kó èmi ayé sí yínú sí ọ. Ẹ̀kọ́ sísìn sọ ni dọ̀gá, mú wa kí ọkọ dáradára. Tí o bá rí ẹ̀kọ́ ènìyàn tí wọ́n fẹ́ ṣọ́ṣẹ́ ìrírí, dákun má ṣe fi ara wé wọn. Ìyà ń bẹ fún ọmọ tí kò gbọ́, ẹkún ń bẹ fún ọmọ tí ń sá kiri. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́ ọjọ́ lọ. Lábẹ́ igi òrombó, ibẹ̀ làwa ṣeré wa. Inú wájú ara wa yà fọ́yà. Lábẹ́ igi òrombó, lábẹ́ igi òrombó, ibẹ̀ làwa ṣeré wa. Inú wájú ara wa yà lábẹ́ igi òrombó, lábẹ́ igi òrombó, ibẹ̀ làwa ṣeré wa. Inú wájú ara wa yà lábẹ́ igi òrombó. já ìtànà tí ń tàn. Tó tutù tó sì dára, má dúró jẹ ọ̀la, àkókò súré tètè. dá ìtànà tí ń tàn tó tutù tó sì dára. má dúró dọjọ́ ọ̀la àkókò súré tètè. àkókò súré tètè. àkókò súré tètè. àkókò súré tètè. ẹ ṣe máa. get a hug get a hug. excellent performance. Wow, this is really challenging, man. This is good. I hope you know what this means. This is heavy, heavy duty. Thank God for the children. It's brilliant, excellent. We don't even know how to qualify this. Eshe, you brought us back home, man. This is good. We can do it, kids. We can do it together. Yes. You know, sometimes we grow older and you go back to your mother tongue and you've forgotten how to say it. You can't speak English properly. You can't even speak Yoruba properly. You see?
That's really confusing, but if the children knows it, they will probably tell mom, you mean to say, you know, they will help us and get us out of trouble. But this is fantastic. Mrs. Adetifa, you rock, man. You really rock. You're a true Yoruba woman. Truly. Love you. Well, to many of us who have passed through that stage back home in Nigeria, I'm sure the emotion must be flowing through, and you must be reflecting on those beautiful days of innocence. The only thing we know is that we wake up in the morning, we go to school, and we recite everything, and we were so happy. It was infectious. I like it like and that. Now I could still feel it. Thank you so much for that presentation. Really appreciate you. Uncle Chief, do you remember Lábẹ́ igi òrombó? Bẹ́ẹ̀ la gbé ṣeré wa, inú wa dùn. You have to match. Lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ṣeré wa, inú wa dùn, ara wa yá. Lábẹ́ igi òrombó. Ẹ kí tíṣà yín o. Tíṣà. Ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀ ẹ̀yin ọ̀rẹ́. That's very good. That's good.